family wa gbogbo àwọn ẹ̀gbọ́n tó ń bẹ lókè òkun ò lè wálé ẹ̀rù ń bà wọ́n kọ́mọ̀ jí wọn gbé gbogbo express ọ̀nà Èkó ń bí káàkiri ọ̀nà Oǹdó Èkìtì káàkiri gbogbo ilẹ̀ Yorùbá Fúlàní jí wa gbé wọn pa wá so ìdí ni ìta fi rò pé wọ́n bẹ́tà káwọ ọ̀dọ́ ká jáde fúnra ká fight ẹ̀tọ́ wa ká béèrè right wa lọ́wọ́ àkókò yìí so ìdí ni ẹ̀ tí mo fi ń ṣe pé ẹni Fúlàní ẹ̀sìn náà ajínigbé ni ó kò lórí ilẹ̀ Yorùbá. Igangan báyìí ṣé ẹ lè sọ pé peace ti padà síbẹ̀ báyìí. Àlàáfíà ti wà ní gẹ́gẹ́ àwọn ará gàngán confam ẹ̀pá àlàáfíà ti wà so kéde ẹ̀sìn bẹ̀ nìkan mo sọ tẹ́lẹ̀ síwájú pé kì í ṣe ìgàngán nìkan ni àjẹkálà gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀ láti máa béèrè ẹ jẹ́ ká dúpẹ́ lọ gómìnà Ògùn state náà fúnra wọn náà sọ pé àwọn nífẹ̀ẹ́ wọ́n fi hàn pé àwọn nífẹ̀ẹ́ àwọn tí àwọn ń ṣèjọba lé lórí because tí gómìnà bá nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù tó ń ṣèjọba lé lórí Ògùn state kò ní gbà wá láyè pé káwá fèsì àwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin náà so fúnra ìjọba ló sọ pé ó ti tó gẹ́ fáwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin torí pé àwọn tóun ń ṣèjọba lé lórí lẹ́ ń pa so ìdí ni ìta fi wá sóògùn state lé ní. ṣé táwọn pàdé ẹ ti ní gómìnà báyìí. mi ti rí wọn but èmi wò pé ibi tó ju ìjàmbá wà lẹ́ka kọ́kọ́ lọ tàbá lé àwọn Fúlàní tàbá lé tán a máa padà lọ bá ìjọba láti kí wọn. àtẹ́wọ́. a ń lọ sí Yewa lánàá báyìí torí pé a rí pé ibẹ̀ gangan ni àwọn Fúlàní ajínigbé yìí ni wọ́n ti ń ṣe jàǹbá fún àwọn ọmọ Ògùn state púpọ̀ jù tó ibẹ̀ gangan là ń lọ sí báyìí. a gbọ́ pé àwọn ọmọ Yorùbá wọ́n ń gbàbọ̀dé fún sóòótọ́ ni àbí ẹ rí support látọ̀kùn Yorùbá. èmi ò tí ì rí Yorùbá kankan tí mo lè sọ pé gbàbọ̀dé ṣe ti understand because gbogbo Yorùbá ló dìde ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ẹ dẹ̀ rí pé àti mùsùlùmí àti Christian gbogbo ẹnìbọn ní ń jà kì í ṣe pé jà Ìgbòho nìkan gbogbo wa là ń jà gbogbo Yorùbá ló ń jà kì í ṣe pé Yorùbá kan ń gbé àbọ̀dé fẹ́ nìkankan ká dẹ̀ dúpẹ́ lọ́gbọ́ àwọn tó wà ní diaspora rí pé gbogbo ọ̀nà dìde tán so gbogbo àwọn ọba náà ti dìde gbogbo àwọn ọba ti dìde everybody ti dìde kò sí pé bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò náà dìde ó ń bínú so gbogbo àlà ń bínú papọ̀ kì í ṣe pé Yorùbá kan ń ságbàbọ̀dé so ìjà tá ń jà ìjà gbogbo Yorùbá ni ó dẹ̀ ti dópin ẹ̀ náà fún ṣe náà. Yorùbá nation now. That is the number one. Just continue. Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Àwọn Fúlàní wọ́n ti gba àṣẹ lẹ́nu àwọn bàbá wa ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa dẹ̀ ní ẹ̀rù ń bà torí pé tí wọn ò bá fọgbọ́n ṣe àwa la máa kọ̀yà fún àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká dóńdó pé àwọn bàbá wa máa kọ̀yà fún wa. Àwa ni a gbọ́dọ̀ kọ̀yà fún àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká sọ pé ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa kì í ṣẹjọ́ wọn. Ẹjọ́ àwọn olóṣèlú wa ni. Ẹjọ́ àwọn olóṣèlú olórí burúkú yẹn. Àwọn tá a fi ṣaṣíwájú àwọn olórí burúkú olóṣèlú. Àwọn ọ̀jẹ̀lú tó ń pera wọn ní olóṣèlú àwọn ni wọ́n gba agbára kó lẹ́nu àwọn bàbá wa. Àwa la gbọ́dọ̀ wá ọ̀nà bá ṣe gba agbára yẹn padà sí ẹnu àwọn kábíyèsí wa. So gbogbo báwọn bàbá wa ṣe ń gbórí pamọ́ oyè wa wọ́n ń bẹ lẹ́yìn wa. Mo fi ń dá yín lójú pé kí ni o wọ́n ń bẹ lẹ́yìn wa. Ìjà tí a dẹ̀ ń jà yìí ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún. Ẹ̀rù ẹnìkankan ò bà mí. Gbogbo bíkíbi tá a bá ti bá Fúlàní agbénipa pípa ni. Fúlàní ajínigbé bá wọ́n ní àwọn bàbá wa. Ẹ̀rù ẹnìkankan ò bà wá. Ẹnìkan àrẹ́sì ẹnìkan gbàgbé. Ẹnìkan kò lè dúró torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká dá àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká dá Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ní kò tí ì kan ààrẹ. Ẹ jẹ́ káwọn ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á. Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá wọn fà á débi kan Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde. Tá a bá ní ká kó gbogbo agbára jáde Fúlàní máa mọ ibi tá a wíìkì sí. Ẹ jẹ́ káwọn kọ́kọ́ mọ bá wọn fà á ná. Nígbà tá a bá fà á débi kan
àwọn tó kù tó jẹ́ àwọn bàbá wa ọwọ́ tó kàn wọ́n so gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tá à ń pè àwọn ẹ má jà pé àwọn bàbá ń sojo àwọn bàbá ò sojo ẹ̀rù ọba wọn àwọn olóṣèlú wa àwọn ni wọ́n ti lọ tà wá fún Fúlàní àwọn olóṣèlú wa àwọn tàbí sọ olóṣèlú àwọn olórí burúkú àwọn àgbàyà táyé wọ́n ti bàjẹ́ àwọn ní àwọn àgbàyà àwọn ní ẹjọ́ àwọn ni wọ́n ti tà wá fún àwọn Fúlàní so àwọn ni káwọn bá ti fẹ́ gbára padà lọ́wọ́ wọn so bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ìgbàra ẹni padà ti dé. bẹ́ẹ̀ni. ìgbà ọ̀tun ti dé nílẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni. gbogbo ilẹ̀ Yorùbá pátápátá la máa tọ́. oṣù náà ní dé. bẹ́ẹ̀ni. ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa. bẹ́ẹ̀ni ẹ má dalẹ̀ agbábọ̀ rẹ̀ ní. ẹni kankan ò ní kú. Fúlàní ni ọmọ kú kì í ṣe. àdúrà kan sọ tẹ́lẹ̀ Yorùbá dó. ẹ má jẹ́ ká da kábíyèsí láàmú. ẹ jẹ́ ká fi bàbá lẹ̀. ẹ jẹ́ ká mú fìdí táwọn Fúlàní wà tán. àwọn Fúlàní ti dà wá láàmú. ẹ jẹ́ ká mú fìdí jọ wá. bẹ́ẹ̀ni Movement, please. I know.